Mojúbà bàbá mi tí ń bẹ lọ́run, ọba mi ò igi ọba mi akọ́dá ìyá ṣẹ̀dá run, ògbénu ní aṣọ ńlá, ògbénu àdélébọ̀ aṣọ́gbó, mi ò torí èèyàn méjì hùwà lónìí, torí ìwà kílà ni mo ṣe hùwà, Àràmídé tí ń ṣọjọ́ bí lónìí ló gbé hùwà, ẹni ọlá ọ̀pọ̀ ọjọ́ bí tó ní, bèbá Ọlámilékan ló pè mí lórí aago, ó ní Olúwa kẹ́mi, òní lọ́jọ́ ìbí ọ̀rẹ́ mi, Wákílà ti ṣìta, ó sì mọ̀mọ́ dákúndábọ̀ bá ń fẹsẹ̀ kan dẹ́nu bàbá tó bí lọ́mọ. Àràmídé mo ní ó máa gbọ́ wìrìwìrì lẹ́nu èmi gangan, ọdọọdún lára rògbò, ọdọọdún lára àwùsà, ọdọọdún lára ọmọ òbí lórí àtẹ, ọjọ́ òbí tó ní oníjà ṣe mọ́ lágbára dání má gbàgbé ẹni. Àràmídé òní tí ń ṣọjọ́ bí rẹ̀, ilé onílé ọ̀nà mànínà iṣẹ́ rẹ̀ onídìíṣẹ́ oníṣẹ́, ọ̀nà rẹ̀ ò sí ní dá ọ̀nà ọlọ́nà o, ẹni bá ní òkú òun tán ní ó fi hàn sílẹ̀ sáyé lọ. Ọlámilékan ní mọ̀rẹ̀ lu àwọn bàbá tó bí lọ́mọ, ọmọ Òkòròdú ọ̀gá ni ọ̀ o, Wákílà ọmọ Òkòròdú ọ̀gá ni ọ̀ o, ìwọ lọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, bèbá yìí lọmọ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí òrò obìnrin bí ọgbọ́n àyà ń bẹ nílé, ìwọ lọmọ akẹ́nigbókẹ́rù ó bára ọ̀nà o, mẹ́bí ìwọ lọmọ òsì rẹwà lókè ọ̀tá ọ̀nà. Ọmọ oníṣu mẹ́fà jíjẹ lẹ́ ń jẹ méjì ẹ̀sìn ń ta méjì tó kulẹ̀ fi ń bo ṣá ìlúkú nílé bàbá tó bí lọ́mọ. Àràmídé ìwọ lọmọ alárẹ̀mọ òṣèjì, mẹ́bí ìwọ lọmọ má gbọ́ gbòòrò, ìwọ lọmọ ìmàlẹ̀ afẹ́lẹ̀ a kì í nílé bàbá gámánì ti ìyá jẹ́ mọ́rẹ̀lú ìyá tó bí lọ́mọ. Ìlọrin Àfọ̀njá inú dúdú ìyá, ìlú tó jìnnà síná tó súnmọ́ lù jọ̀nà, ìlú tóbi tó yẹ̀wọ̀n léegun ẹ̀sìn léegun nílé ìyá tó bí lọ́mọ. Akéwùgbẹ̀rù ni wọ́n o, àṣàdúrà gbọ́rẹ̀, àjífikàlà ń dá wọn lẹ́kùn. Àfọ̀njá ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò, Àràmídé òkú ọjọ́ bí tó ní, àṣeyí ṣàmọ́dún lágbára Olódùmarè o. Ewé mẹ́ta mo jáwọ́ fún ni mo ní ewé pẹ́pẹ́pẹ́ ó pẹ́ láyé, ewé tẹ̀tẹ̀tẹ̀ mo ní òtẹ̀ lù jìnnà, ewé olúyèrè ẹni ọlákọ́mọ òye lẹ́yìn rẹ̀. Ọlámilékan ló ní máa kí ọ. Happy birthday to you.